بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على سيدنا مولانا محمد صلى الله عليه وسلم، نور الأنوار وسر الأسرار وسيد الأبرار وزين المرسلين الأكيار، الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الأقب الأقوى الهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم. آمين. صلاة تفتح لنا بها أبواب الرضا والتيسير، وتغلق بأن أبواب الشر والتعزير، وتكون لنا بها وليا ونصيرا. أنت ولينا مولانا، فنعم المولى ونعم النصير. صلاة تعلمنا تفهمنا ترشدنا تبلغنا بأقصى الغايات، وترك لنا مدخل صدق وتخرجنا مخرج صدق بها. يا آزي آدية مني إليك يا رسول الله، ويا متشيق أحمد تجان رضي الله تعالى، ويا متشيق غوز الأنام رضي الله تعالى. The topic of the message before me this evening or tonight, based on the efficacy and benefits of salat, ahmiyat wa fawaid salat, pataki ati anfani wo la fe ri nibi irun kilofa ta fi ma lo ma bo lori oro run ohun na li o to se ipe iwo to nje irun gbogbo ohun ti awa se ninu islam ohun na ni irun ko sinu irun to lo ba wa ni kaki olorun ba fi asiko si ko ki se ipe boya jeun ayo a fe ma lo sibi se laaro awa wo wipe ati subuhi ati zuri ati asuri ati magribi ati shayi kaku ki gbogbo e papo lekan na olorun ba so fun wa no quran 4:103 suratul nisa olorun ni wa ki fa aqimus salata fa aqimus salata olorun ni e ma kirun inna salata olorun ni daju daju orun te ri e kana ta lil mu'minina kitaban mawquta olorun ba ni emi olorun fi asiko si o lasiko te kirun subuhi laaro o lasiko te kirun zu en zuhuri ni osan o ni asiko te ki asuri ni owo osan morole o lasiko te ma ki magribi ni role o si ni asiko ti e ma ki isha inna salata kalat ala lil mu'minina kitaban mawquta amuru iwujubi ni ase to je oran yan ni o ko ni option ipe ti balagbara ma se abi bi balagbara ma se as irun ase kan ni to se wipe o lalaafia oni lati ki o lalaafia oni lati ki ojokunrin oni lati ki ojobirin oni lati ki o nserin ajo oni lati ki o lo sibi kan oni lati ki inna salata kalat ala lil mu'minina kitaban mawquta sofua no quran 29:45 suratul ankabut utlu ma uhiya ilayk utlu ma uhiya ilayka min alkitab olorun ire ana ma ma ba mi so fun won ko ma fi se wa si fun won lati nu oro olorun ti sinu alquran wa aqimi salata ire anabi ma kirun iru oyo afale ko yo oji si olorun oba le ire anabi ma kirun gbogbo awon olugbagbo ododo ka won ma kirun inna salata tanha anil fahsha mi o ma ki ohun na ni o ma ko fun yin ninu iwa baje ati ninu ogbo iwa to kan ko iwa to se wi pe ta ba wu somo la keji wa oni dun mo to tun mo wi pe ti won ba wu sa wa na inu wo ni dun si iwa won olorun o fe lodo wa ani anil fasha wa lil munkar ala se ti ro se ninu aye wa ohun na ni wi pe gbogbo iwa baje iwa sina iwa ka jale iwa ka muti gbogbo eni ti ba tin kirun irun o ko fun oni je ko se mo wala dhikrullahi akbar wallahu ya'lamu ma tasna'una wallahu ya'lamu ma tasna'una akana ta ba wa kirun tan esin o tan sibe ta ba kirun tan a tun wa darapo ma won ni dhikri awon tin se ranti olorun ti won daruko olorun oba laaro ti won daruko olorun oba nirole ti won tun kura awon jolojo juma ti won tun se ailalatul kubra la ilaha illallah lati ma fi se iranti olorun olorun oba ni gbogbo ohun te ba se ni se pata emi olorun oba ni mo nipa re ma de fun yin ni report lori e ni jo gbe dalu kiyama anabi wa muhammad sallallahu alaihi wa
وسلم هو فسل يفوا لا باوني اون ايرون باو لو سي باتاكي سي that is the importance of salat and nabi sofo wa sallallahu alaihi wasallam ti si to gba igba wa re lati odo abi wo yo أرأيتم لو أن نهرا بباب أحدكم أنا بني إمي أتي تكسو أنا أريني أباري تشي إبي أني كوكان أو أكبر سيمبول أكبر سوا جوليوا تبي أكبر كنغا أكبر سوا جوليوا نهرا بباب أحدكم يكتسل منه كل يوم خمس مرات لو جمع كان أولي ما لوه لنو سيمبول wa ninu ogba wa yen ninu ile wa yen a le ma we ninu e lojumo kan afi ka we nbe le ma run lojumo hali ya bi ko mi dirini shayun anabi ni eni to we ninu odo le ma run lojumo ije egbin idoti kankan ma seku ni ro ara iro eni be ibere latenu anabi se nkalu ko wa nanu hali ya bi ko mi dirini shayun that is iye we le ma run lojumo awa tun ni nigba ta ri ara e ari doti kan nbe yo possible kalu la ya bi ko mi ndiri ni seyun deni ati ese dawun na lawon sa be da nabi lo wi pe o se olohun idoti kan to ni sekun lara ru eni be qala fadhalika anabi ni bo se ri na niyan mithlu salawatil khamsi apejuwe ta le fi we ohun na le ni to se wi pe ohun na nkin wagati marun lojumo yo salu wala baba ki subu ilaaro yo saluwala ni suri yo saluwala asri yo saluwala maghrib yo saluwala to ba fe ki isha e to tumo wi pe o wo ile e marun lojumo misl salatil khams ya mihullahu bihin al khataya anabi ni oreti aluwala ta se yi o si babi yo gba na muhammad sallallahu alaihi wasallam anabi ni ore taluwala ta se le marun lojumo ti o se fu wa na ni wi pe ta ba ti lo kirun asuda ese ta se lenu alesi kile o to mo ta ba tin kirun ta ba tin salu wa laye gbogbo orikerike ara wa ta fi dese yen ta ba ti daran awon ese to tobi a se sina pa yen a muti gbogbo ese kekeke bi atekankan imole atera mole a se kini gbogbo awon ese kekeke be o anabi ni ta ba tin se alu wa laye gbogbo omi alu ala to n kan leyen drop alu ala yen to n kan lati bi omi alu ala yen o ma ma pa gbogbo awon ese ta da o ma pa gbogbo ere laarin suri si asri ese ta tun da nbe naa omi alu ala o tun fun odanu laarin asri si maghribi ese ta tun da nbe omi alu ala o tun fun odanu laarin maghribi si isai ese ta tun da nbe naa omi alu ala o fun odanu ki wa se ka pa omolekun o ki se ka pa ayan lekun o ki se ka ba teyan je anabi ni apejuwe ati ola tin be ni bi irunu sallallahu alaihi wasallam ahmiyatu salat ninu egba wa tun gba lati odo abu ya'la an anas radiyallahu anhu wa abu ya'la an anas radiyallahu anhu qala qala rasulullah sallallahu alaihi wasallam inna awwala ma iftarada allah wa anas iftarada allah wa anas min dinihim min salat se ni oran yan fun wa ohun na ni irun wa as-salatu wa akhiru ma yabqa as-salat nkan ti o tun sekun fun wa nigba ti gbogbo nkan ba tan ohun na ni ohun ta ba ki ohun ni o ma be pelu wa nigba ta ba fe ku ohun ni o ma be pelu wa baba ta ba dinu sare ta ba tun ni waju olorun oba irun na jo se ma be pelu wa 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 lu ma yuhasabu bihi as-salat ta ba tun ba ni waju olorun ni jo pe ndelu kiyama ta fe ma se isiro se ifun ta agbaye se nkan akoko tolohun o ko tu o ninu se wa ta ko akanti ni waju olohun irun wa ni la nabi so yi pe ti irun wa ba se la afia gbogbo se ta agbaye se o la la afia sugbon to ba ti tunu se wa wo tun se yi pe irun wa aki aki kan ada kan si ati eki rara abati eki jaku jaku olohun ni gbogbo ohun to gbaye se pata eda lu si laya allah وقد فرض الله تعالى صلوات الخمس ليلة المعراج فوق السماوات العلى عزيما لشأنها وتفخيما لأمرها وقو يوتان سنين اسلام قطع
nigba tọlọrun ba fẹ pàṣẹ rẹ fún wa pé ká ma ṣe ọlọrun ni ọlọrun rán malaika jibrilu sanabi ni sallallahu alaihi wasallam ṣùgbọn nigba tọlọrun ba fẹ pàṣẹ irun ọlọrun ba invite anna mahama wípé kó wa alábí ogun sọmọ kẹni ogun sọmọ kẹji ogun sọmọ kẹta ogun sọmọ kẹrin ogun sọmọ kẹrin ogun sọmọ kẹfà ogun sọmọ kẹje ọwọ àyàsọ ọlọpàá ọlọrin ní ọlọpàá. صلوات الخمس ليلة المعراج فوق السماوات العلى النبي وادين لي الله غنغلا يتلو وبا وادي بتا النبي تري الله وبا دي كوجو كوروجو الله عليه وسلم سيبه الله وبا تي الله وبا تي فو انما ما ني يرون تانكي تعظيم لشانها that is كبا في لي مو باتاكي بيرو سي باتاكي تو بو سي توبي تو وتفخيم لامرها invite and maybe wipe wa gba gift to tobi wa hasa so wipe emi ati ana a godo ma ra irun wa lare hasa yadullu ala annaha a'zamu alfara'idi wa ashrafuha ele yojo ma yo wipe ninu gogo on tan se ninu islam pata irun lo fi n pataki ju nbe ninu ti o tun ja ma mo wipe pataki ninu wa yadullu ala anna as-salata hiya amul fara أن الله فرض على لحوم ولا عبدي والذكر والهادر والمسافر والصحيح والمريد ogbodo kirun ara yan tun irun fun walidani yuwal faqir olowo nu wa oro yan ni irun fun alai ni nu wa oro yan ni irun fun lo wali ajli salat wali salati da ibrahim rabbahu li nafsihi wa dhurriyyatihi annabi wa ibrahim alayhi salatu wassalam o sinabi gbolo na da da alayhi salatu wassalam annabi ibrahim kadi bi olohun wipe olohun atemi ati gbogbo molebi mi aromodomo mi pata olohun se wa lebi ti o ma ke o me musalli salati bi qawlihi wa nabi ibrahim lo ka di tewo so olohun oba lo so olohun oba nu quran 14 verse 40 suratu ibrahim o ni olohun oba bi jalini mukima salati olohun se bi leni ti o le ma kirun wa mi duriyati gbogbo awon aromodomo mi majo si keferi nu olohun je ka won o le ma kirun rabbana wa taqabbali du'ai olohun dakun wa gbadura mi to tun mo wipe ti won na ba wa ninu ojulowo aromodomo anabi ibrahim oran yen ni o fun wa inna salata jama'at jami'a arkanil islam aqidatan wa amaliyatan arkanil islam the pillars of islam manu na ni alakoko ni the word of testimony shahadatu an la ilaha illallah ta ba fe kirun origun akoko ninu islam agbodo se ohun na ni bi ta ti so wipe ninu iko omo wa wipe ashhadu an la ilaha illallah wa ashhadu anna muhammadar rasulullah origun akoko ninu islam ni e wa ikomu salat irun ta fe ki origun elekeji ni asit aba fe kirun ikomu salat wa itai zakatu al-abdani wal arwa afi emi wa ati orikerike ara wa afi se sara fọlọhun nigba ta ba fe kirun atuti observe origun eleketa ninu arkanul islam the pillars of islam wa shawm ramadan ninu the pillars of islam oni ka gbawe ninu osun ramadan ta ba fe kirun atu gbawe tori pe lati bere irun re to fi kirun ta o gbodo jeun lori irun o ti gbawe na niye wa hajjul baiti li hajjul baiti ituma aju ohun na ni ayyaki sudala abudu rabbahu kẹrù ó gbèrò pòun fẹ́ sin ọlọ́run bẹ́yẹn bá ti gà ní ẹ̀ pòun fẹ́ kírun ó ti gbèrò pòun fẹ́ se ìsin ọlọ́run tó túmọ̀ wípé ó ti gbèrò ajì náà nìyẹn tó túmọ̀ wípé asọ́láàtì jamaati arkanil islam gbogbo orígun ẹ̀sìn islam márààrún ó pé sí araàrún tá a gbọdọ̀ mọ́ observe ẹ̀ lójúmọ́ lójúmọ́ àwa gbọdọ̀ má kírun ọ̀ràn yàn tó jẹ́ tíraka rẹ̀ jẹ́ 17 lójúmọ́ lásùbà àkè raka méjì ní súrì àkè raka mẹ́rin ó di mélòó ó di 6 ní àsúrì àkè raka mẹ́rin ó di mélòó ó di 10
ni magribi akiraka melo raka meta odi melo odi 13 odi 13 ni ishaya akiraka meri odi melo odi 17 conditionally awa le maki 17 lojumo ni gba mi no ta maki 11 outcome ba wo se ri be that is lojumo iran oranyan raka oranyan ta gbodo maki ohun ni 17 ta ba wa wa lawa position kan a ni ki 17 11 la maki ona wo lati maki 11 ohun na ni pe ta ba lo sori irin ajo ta lo si ilu kan lasuba a kirun raka meji to ba di suri irun raka merin a dikun a se kosiru a kiraka meji to ba di asuri a kiraka meji a di raka merin kun si meji to ba di magribi a kiraka meta a ni di nkan kan kun to ba di ishayi a kiraka meji a tun di meji kun ninu ti ishayi na gbogbo ohun ta wa ki lojumo nibe yen loran yan yo ma je 11 fun eni to wa lori irin ajo ẹni tó ẹni tí ó wà nílùú rẹ tí ò lọ síbì kan òun máa kí 17 ẹni tó wà lórí ìrìn àjò òun máa kí 11 látara àrùn téyìn ò bá kírun kò sí tàbí ṣùgbọ́n níbẹ̀ kò sí wáàsí kádàwọ́bò níbẹ̀ gbogbo ẹni ó bá ti wáyé tí ò kírun ọlọ́run ní òun ti tọ́jú ní ọlọ́run òun iná òun kalẹ̀ fún gbogbo owó ọmọ ìyá mi tí wọn náà ń gbọ́ mi tó bá ṣe rí pé bó ṣe ń lo ìrìn àjò ayé rẹ bọ̀ látijọ́ tí wọ́n ti bí ẹ ò sí nínú akírun èyí tó ń gbọ́ lémi ìrántí ló ń jẹ́ fún ẹ nínú ọ̀rọ̀ ọlọ́run nínú látẹ̀mí lọ kó máa kírun rẹ kó máa gbé torí wípé àìwí ò sí àìgbọ́bùsí ṣùgbọ́n abọ́ má gbà òun lókun tí ó jẹ ká wájú ọlọ́run ọlọ́run má wá jẹ́ mi àti ẹ ọlọ́run má jẹ́ akábàámọ̀ níjọ́ tábà mú òní wúlò mọ́ alukur'an ó ní nígbà tí àwọn ọmọ àlùjẹ́nà ọlọ́run kò ṣe wá ní èrò àlùjẹ́nà nígbà tá a bá wà nínú àlùjẹ́nà tán ní ọjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyà mọ̀ a máa wá bèrè lọ́wọ́ ara wa suratul mudassir quran 74:40-47 ọlọ́run ní tá a bá wà nínú àlùjẹ́nà fi jẹ́nà ti yàtọ̀ sá alu tiri wọn nínú iná ẹja nàmọ kọlọńkó làwọn mẹ. máa ṣàlàkẹ́ kó ń fi sákọ̀. nínú àwọn asmáwù tí ń bẹ fún iná ẹja nàmọ àwọn ọmọ kéwú òun náà ni sákọ̀rù. a máa wá bèrè wípé kí ló dé ẹyin tẹ fi wọnú ẹja nàmọ. kí ló mú ìwọnú iná ẹja nàmọ. a máa bèrè lọ́wọ́ nínú àwọn ọmọ ilé iná a máa bèrè lọ́wọ́ wọn bẹ́ẹ̀. kọlù lámúnákù mi náà lè mú fẹ́ lé. Lamina kumina al-musallina wa kunna na hudu ma al-khaidi. Bákanná àwọn ní gbogbo àsìkò àwọn a máa tẹ̀rì sínú àwọn ọ̀rọ̀ ẹ̀yìn ọ̀rọ̀ ọbú káwọn ó sọ̀rọ̀ ọmọ ọlọ́mọ káwọn ó bá tèèyàn jẹ́ nínú ìhun táwọn máa ń bá kí n gbà táwọn wà nù ayé nìyẹn. Wà kó náà nuka ti bú bí ẹ omi dì í. Àwọn ọjà tún fi ọjọ́ pé ní àlùkìyà mọ̀ ní rọ́pẹ́ lẹ́yìn ikú kò sí nǹkan kan mọ́. Àwọn wá wà lórí bẹ́ẹ̀ títí tí òdodo fi wá dé bá wọn òdodo yẹn ló wá dé jọ gbẹ̀dẹ̀ àlùkìyà mọ̀ yìí. Tó sọ wípé ìwọ́n tó mú wọn wọná ní nǹkan àkọ́kọ́ tó gbé wọn wọná òun náà ní àìkírun. Dàpọ̀ èmi àti ẹ ọmọ rẹ tí ò kírun ṣe wá sí fún ọkọ rẹ tí ò kírun ṣe wá sí fún aya rẹ tí ò kírun ṣe wá sí fún. Bá ṣe fún wọn ọlọ́run jẹ́ kí wọ́n gbà ọlọ́run jẹ́ kí wọ́n gbà. Àǹfààní wo láwa rí lára àrùn fàwa ibò sọ̀rọ̀ wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá ń kírun wákàtí mára àrùn lójúmọ́ tó ń pé àǹfààní mélòó ni ó rí mẹ́. Sọlá tó lè fẹ́jìrì. Bẹ́ẹ̀ bá kírun àṣùbà oore wo àǹfààní wo ni ó rí lára wípé èèyàn kírun àṣùbà. Mọ̀nsálà fẹ́jìrà. Ànábì ni ẹni tó bá kírun àṣùbà níjà náà. Ìyá náà lókun
to ba ri maka lo nigba to wa laye ma banu je anabi ni gbogbo eni o ba kirun asuba ni jama olohun o fun ni lade eni ti o lo si aji tolohun o ba si gba aji re e se gbogbo eni o kan yi ke se gbogbo eni o kan yi mo ka po won lo si aji na ni olohun tewo gba aji re ya na lo ajira ajati wa umrati eni mo ba kirun asuba ni jama gbogbo wa alasuporo ji so n gba bayi to se pe bi orun o ba yan atari laago mesan ago mewa o ni ma gba ge sonu kaakiri anabi ni gbogbo eni o ba kirun asuba to kiri jama yo gba lade eni to lo maka to bo to tun lo si umara to bo tolorun tewo gba lowo e wala sallallahu alaihi wa sallam muhammad ada sallallahu alaihi wa sallam ma salla li fajr fi jamaati anabi ni eni o ba kirun asuba ni jama thumma jalasa yadhkuru allah ada kini gbogbo afa aye kilo afa aye fe taku lara diki lara wiri lara zikiri anabi ni eni o ba kirun asuba ni jama leyin na jalasa o ma joko yadhkuru allah ta'ala hatta tatlu ash-shamsu o wa mute suba re o wa nse azikiri o sa astaghfirullah o sa salatu fa nabi o se la ilaha illallah o yin olohun oba dada o wa wa be ti orun wa fi yo summa salla rakati adabi aji ajati wa umrati anabi ni keni yo to dile won aso ba malaika wi pe o ye fun ni lade eni to lo si maka temi olohun tewo gba lowo re ati umro allah beye ba ki ohun zuri esan wo ni o gba salatu zuri alladhi yusalli dhuhra e sala irun zuri ta ma ki ni osan anabi ni gbogbo eni o ba kirun zuri yuhmi mawlahu la fa'ati jahannama yawm alqiyamati anabi ni olohun abo hana gbogbo eta wara na jahannama olohun hana re fun that is iru eni bi oni wo na jahannama beyin o ba fe wo na jahannama ko ma kirun zuri na ni jama sallallahu alaihi wasallam ma raka arba rak'at qabla zuhri beyin ba fe kirun zuri anabi ni o da ka to kirun zuri ka yan nafila raka merin wa arba rak'at ba'daha zuri tani jama ko tun yan nafila raka merin arrabullahu azza wa jalla lahmahu ala an-nar anabi ni gbogbo eni o ba se be ara re o di ewo fun ina jahannama lati je sallallahu alaihi ara re o di ewo fun awon kokoro nu sare lati je allah o si ba mi yo bo nabi sallallahu alaihi wa sallam salatu al-asri ya akbaru sabab lidukuli abudi li jannah nata anabi ni iru asri ta manki ni owo role mo osan ya kibaru sababe anabi ni ye banki ni jama anabi ni okun fani ti o mu yen wa aljanna ti o ni mu yen that is tele o fi ni wo ina ti o fi ri aljanna olohun qala allah ta'ala hafizu ala salawati wa salati lusita anabi ni gbogbo irun ni e ma ki dada ke de ma so ke ma ki lasiko re irun to wa wa ni arin e ma so dada lati ri pe enki ni jama awon afa lo lori salatu lusita awon kan ni subuhi ni awon kan ni asri ni awon to lo lori asri àwọn gbà wípé àwọn alárúbáwá nínú àdámọ wọn òun náà ni wípé tí wọn bá kírun zubu ìtàn láàárọ tí wọn kí asiri tán tó bá tí wọn bá ti kí zuru ìtàn wọn á lọ sun oorun tá à ń pè ní orúkọ ìlú là nábì oorun jẹka pé jẹ kí n kan sùn díẹ tí wọn bá wà lọ sùn yẹn lẹyìn irun zuri ó ṣeéṣe kó ṣe wípé lójú oorun òun ni irun asiri yóò ti wá dé bá wọn ẹni tó bá wà rọjú dìde nínú wọn tó bá wà kírun asiri yẹn ẹsan tó wọn tún gbà ẹsan tó bá díjọ gbé ní alùkìyàmọ kó máa lọ sínú àlùjẹnà straight ni àwọn kan lọ nínú àwọn àfa àwọn ní irun tó jẹ subuhi òun ni salatu lusita torí wípé òun ni irun tó ṣe wípé ó dá ibada wa sí méjì láàrin wípé a sùn a jì tá a bá ti kí ṣáàyì tán à ń lọ sùn yá wá nira fún wa láti kí irun àṣùbà torí pé lójú oorun ni wọn ti wá jí wa anabi ni sùpẹ́ tó bá wà lè rọ́jú tó bá lè kí irun àṣùbà tó dìde ńlẹ̀ a irú ẹni bẹ́ẹ̀ àlùjẹ́nà ọlọ́run ọba ọlọ́run fi ta á lọ́rẹ́ tó bá díjọ́ gbìyànjú kìíyà. sọláàtù lè má gírìbì. irun má gírìbì. alẹ́ bí ìṣọ́lẹ̀ lè má gírìbà. gbogbo ẹni tí bá ń kírun mọ́ gírìbì dáadáa lásìkò rẹ̀. ọlọ́run ọba dáa. tó wá kírun mọ́ gírìbì yẹn tán tó wá
ẹni bẹ́ẹ̀ bá bèrè pátá ọlọ́run fi lè lọ́wọ́ sọlátùlì ìṣá sọlátùlì ìṣá ìwáyà sọlátùlì ìṣá sọlátùlì ìṣá alẹ́ ìṣáù oúnjẹ alẹ́ alẹ́ ìṣáù ìrún alẹ́ anabi wa ni sọlátùlì ìṣá sọlátùlì ìṣá ìrún alẹ́ wáyà tó sọ́mà sọlátùlì àtàmà òun náà ni àwọn alárúbáwá ń pè ní sọlátùlì àtàmà kí ló fà tí wọ́n fi ń pè ní sọlátùlì àtàmà lilikobri zolimatun anabi ni ẹ̀rí tí wọ́n bá gbé oǹkálukú wá sínú sàárè tán òkùnkùn bẹ́ẹ̀ nù sàárè. wọlé yàwó mẹlẹkì yàmà ti zolimatun. ọjọ́ pẹ̀lú alùkìyàmọ̀ náà òkùnkùn bẹ́ẹ̀ níjọ́ pẹ̀lú alùkìyàmọ̀. bàbá mi mú mi ní màṣẹ́fì zolimatun léèlé ilà sọlá àtẹlẹ àtàmọ́. anabi ni ṣùgbọ́n kò sí ẹnìkan nínú olùgbàgbọ́ òdodo tí a wá lọ ó wá lọ kírun sọlátùlì ìṣá yìí ní alẹ́ lásìkò tí ilẹ̀ ti dúdú tí ilẹ̀ ti sú. ilà àhámọ́ lọ wọlé òkú dáńdáárù. àyàfi kí ọlọ́run ọba ó ṣe iná léèwọ̀ fún tó bá tún wá dénú òkùnkùn ní sàárè ọlọ́run ò ní ẹ tàn mọ́lẹ̀ fún wọn. tó bá tún di wọn tún fún ní mọ́lẹ̀ tó bá dé lópin ní alùkìyàmọ̀ tó bá tún dé lópin ní alùkìyàmọ̀ nígbà tí àwọn tí ò sí lọ́run bá wà nínú òkùnkùn ọlọ́run ò ní ẹ tàn ìmọ́lẹ̀ fún wọn. ta bá tún fẹ́ kọjá lórí òkè afárá sirati tó máa ń yọ̀ bí ikùn yẹn tó kéré bí irun orí yẹn ọlọ́run ó tún ní ẹ̀tàn mọ́lẹ̀ fún òun kó kọjá pẹ̀lú rọrùn. fàyínà sọlátùlẹ̀ ti sọlá àlẹmọ ìsàlù nàbàbùlẹ̀. anábì ní ẹ̀rí gbogbo àwọn òjíṣẹ́ ọlọ́run tí wọ́n ti síwájú ni. àwọn òjíṣẹ́ ọlọ́run tí wọ́n ti síwájú mi àwọn náà kì í fi irun alẹ́ wọn ò kì í fi ń ṣeré òun náà ni wọ́n kí kíkí ni wọ́n kí débi sọlátù lẹ́yìn awìta ajùdì. èmi àti ẹ ìrántí nílé yìí fún wa nínú ọ̀rọ̀ ọlọ́run tó bá ṣe pé ìsẹ̀mí ayé tó ń lò tẹ́lẹ̀ ò kí ń kírun èyí tó gbọ́ lé ní lákùnrin wọn náà bẹ̀rẹ̀ láti máa kírun káfí lè wà nínú ìmọ́lẹ̀ ọlọ́run láyé ń bí àti nínú sàárè àti níjọ́ pínlẹ̀ kìyàmọ̀ gbogbo wọn tó bá ń fìrún lẹ̀ ọ̀jọ̀gbọ́n ní yàtàrí kálísọ̀lá àti yé. wọ́n ní mo pé gbogbo wọn tó máa ń fìrún ráre. iná sọlá tẹ̀lẹ̀ tẹ̀ sí tẹ̀kí. ọlọ́run ni ọ̀jọ̀gbọ́n ní ìrún máa ń gbé ìrún a máa sun fún a sì máa gbé gbogbo ẹni tí máa ń. kírun gbogbo ẹni tó ń ṣe tiẹ̀ lọ tí ó kì í kírun ọlọ́run ni irun ó máa wá gbé wọn sípè wípé ẹni tí ò wá kí mi èmi irun ọlọ́run gbogbo wọn bá dáwọ́lé má jòó ṣàṣeyọrí mẹ́ o. wá wùjọ́ tèmi àti ẹ ti ń ṣiṣẹ́ tó ṣe pé lẹ́nu iṣẹ́ wa òun ni irun ó bá wa tà ní lọ kí. tásìkò òun bá dẹ̀ ti tó gbogbo iṣẹ́ yìí òun tẹ́dà bá ń ṣe ọlọ́run ó ní ẹ̀yìn màláìkà ẹ lọ yọ àlùbáríkà kúrò ńbẹ ẹlòmíì òfin ni òun rówó ṣùgbọ́n òun ò rí ohun tóun fi ń ṣe ìwọ náà wúra rẹ sóun kírun lásìkò rẹ èyí tá a gbọ́ yìí abẹ ọlọ́run kó ṣe láǹfààní fún wa kó jẹ́ owúlò fẹ́ni tó sọ àti etí tó gbọ́ láyé àti lálùkìyàmọ̀ subhanahu rabbika rabbil izzati amma yasifun wa salatu wa salam ala al-mursalin wa alhamdulillahi rabbil alamin.